Hi guys, I'm about to recite an old Bryce poetry, Ẹkún Ìyàwó, and it goes like: Ẹni dúró, ẹ kú dúró, èèyàn tó bẹ̀rẹ̀, ẹ má sì kú bẹ̀rẹ̀, ẹ kú àfìdígbòlẹ̀ ń bẹ̀hùn, èmi ò kẹ́nìkan, àní kí n dẹnìkan sí, kí n pẹ́ kí ni bàbá ẹnìkan lè ṣe, òòṣà tí ń bọ́ba ṣèlú, láì wọlá àtàndá, yóò bẹ́yìn náà ṣe tẹ̀yìn, òòṣà tí ń bọ́ba ṣèlú, láì wọlá àtàndá, yóò bẹ́yìn náà ṣe tẹ̀yìn. Àgbẹ̀ ló mú mi pàdé àlárò, àlùkò ló mú mi pàdé ìkọ̀sùn o, bí ò bá ságbé èmi ò bá ti mọ̀lẹ́ àárò, bí ò bá sàlùkò èmi ò bá ti mọ̀lẹ́ ìkọ̀sùn o, bí ò bá sọlá ìyá o, Àníkẹ́ ìyá mi, èmi ò bá ti mọ bàbá mi, ire lónìí orí mi àfiré. Ilé ọkọ yá, ilé ọkọ yá, kẹ́lẹ́dá ìyá mi sìn mí lọ ilé ọkọ yá. Pagidari, pagidari, igi dá, igi ò dá lóko kó para lérí o. Àjàyí lè jìn kó pèrò ọ̀nà, èmi ò lè sọ páyé dayé òyìnbó. Èmi ò jẹ́ rí gbajúmọ̀ màmá kí, èmi ò lè sọ páyé dayé òṣèlú o. Èmi ò jẹ́ rí gbajúmọ̀ màmá kí, èmi ò tún rẹ́ni bí ìyá mọ́. Ìyá mi ń bẹ lájúlé ọ̀run, èmi ò tún rẹ́ni bí ìyá mọ́. Ìyá mi ń bẹ lájúlé ọ̀run, mo bí ntọ́mọ ti kókó, mo pọ̀ ní tọ́mọ ọ̀gẹ̀dẹ̀. Pípé lè rọ́n pé bọ́lọ́tì, pípé lè rọ́n pé bàlámàlà o. Ẹ̀yin ẹlẹ́gbẹ́ alábẹ̀bí o, ẹ ṣùrùbò mi, ẹ má yà lẹ́yìn mi. Ẹ̀yin ẹlẹ́gbẹ́ alábẹ̀bí o, ẹ ṣùrùbò mi, ẹ má yà lẹ́yìn mi. Ire lónìí orí mi àfiré. Àánú mi ṣojú tí ò jẹ́ ń lè tọwọ́ bojú, àánú mi ṣe pọ̀ tí ò jẹ́ ń ṣàkàrà, àánú mi ṣegi tí ò léèpo nínú oko. Àánú bíbí ìyá, ó dàbí màmá tí lọ, ó dàbí màmá tí lọ, ó dàbí màmá tí lọ. Ire lónìí orí mi àfiré. N ò mọ ohun tí mo ṣe gúnugún tó ní n kúrò lálẹ́ omi, n ò mọ ohun tí mo ṣọ̀kàkà àní tó ní n kúrò lálẹ́ odò. N ò mọ ohun tí mo ṣe fún bàbá o, bàbá tí mo ní àjà o, tó ní máa relé ọkọ, ilé ọkọ, ilé ẹ̀kọ́. Bá a gúnyán wọn ló di kókó, bá a róka wọn ló rọ̀ bẹ̀tẹ̀ o. Ọ̀rọ̀ ilé ọkọ ẹ̀kọ́ máa ní àjò òjọlé o, àjò òjọlé o, ilé ìyá òjọlé ọkọ. Èmi ń fi ilẹ̀ ròde, ẹ̀pẹ̀lẹ́ tí mo bá wọ̀ kó dilé owó. Ọ̀dẹ̀dẹ̀ àní tí mo bá wọ̀ kó dọ̀là, balùwẹ̀ àní tí mo bá wẹ̀ sí o. Èmi ò ní ròǹgbé sọnù bí o ṣe bí ọmọ. Ire lónìí orí mi àfiré. Ilé ọkọ yá, ilé ọkọ yá, kẹ́lẹ́dá ìyá mi sìn mí lọ ilé ọkọ yá. Thank you for watching. Thank you. Bye bye.